ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà ẹ ti mọ̀ pé lórí ìkànnì yìí tẹ́ ẹ bá ti rí wa báyìí ó tún ti nítumọ̀ náà nìyẹn torí pé bó bá ti ń gbóná yàjóyàjó báyìí náà là máa mú un wá fún ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà ICTV yín náà lélẹ̀ mo bá like mo bá share mo bá subscribe sí orí ìkànnì yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé ẹ wá gbọ́ ò ó rúgbó bọ̀ ó tẹ̀ ti rúgbó wọlé náà ní ká wí pé ó ti rúgbó wọlé báyìí o tàbá sọ pé ó rúgbó bọ̀ ó rúgbó bọ̀ ó rúgbó bọ̀ ká sọ pé tó ó tiẹ̀ ti wá wọlé báyìí ó tiẹ̀ ti wá ṣẹlẹ̀ náà ní ká wí torí wípé orílẹ̀-èdè Russia ti gbáradì báyìí o wọ́n gbáradì wọ́n wà ní kàǹpé báyìí láti ṣetán láti wá ṣe kíni ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ rí lónìí o láti wá ṣe kíni kí náà ń bọ̀ wá ṣe lórílẹ̀-èdè Nàìjíríà ǹjẹ́ bí ìlú bá fara rọ tí ìlú dáa tó yẹ kí Russia kàn máa sọ pé àwọn ń bọ̀ wá sórílẹ̀-èdè olómìnira Nàìjíríà orílẹ̀-èdè olómìnira ni kí wá ló dé tí àwọn orílẹ̀-èdè kan lágbàáyé tí wọ́n sọ pé àwọn ń bọ̀ wá sí Nàìjíríà kí náà ń bọ̀ wá ṣe gan what are they coming to do in Nigeria? That is àwọn nǹkan tá a gbé yẹ̀wò lónìí nìyẹn o àwọn nǹkan tá a gbé yẹ̀wò ọ̀rọ̀ dẹ̀ pọ̀ lónìí ẹ mọ̀ pé tílé bá ti kún bá ilé kún fọ́fọ́ ẹ gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ abàmì ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì náà lórí ètò lónìí kí ni gbogbo àwọn ènìyàn ń sọ káàkiri mẹ́rin àgbáláyé kí ló ṣẹlẹ̀ sórílẹ̀-èdè Yorùbá tá à ń béèrè fún lọ́wọ́lọ́wọ́ kí ló ń ṣẹlẹ̀ gan lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹ̀ náà la máa gbọ́ ẹ mọ̀ pé lórí ìkànnì yìí tó bá ti ń ṣẹlẹ̀ báyìí a mọ̀ mú wá fẹ́yìn èèyàn wá mọ̀ mú wá torí wípé mi ì fẹ́ kí nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé tẹ́ ẹ̀ gbọ́ lórí ètò yìí ìyẹn náà ni ètò yìí ló sì jẹ́ pé ó yàtọ̀ sí gbogbo ètò ìjìnlẹ̀ ni àṣà ni èdè ni ọ̀rọ̀ òótọ́ àti gbáǹkọ́gbì ọ̀rọ̀ orí ìkànnì ICTV yìí òun náà ni ẹ ó ti gbọ́ ẹjọ́ bẹ́ẹ̀ tí ń wọlé yẹn mo kí wọ́n káàbọ̀ ẹ má bá tẹ̀ sójú ẹ̀ ni ẹ má bá tẹ̀ sí comment section yẹn ẹ jẹ́ kó máa wọlé ká máa rí pé ń gbọ́ wa ketekete ńlé ẹ ṣé òun gbogbo bíkíbi tẹ̀ ti ń gbọ́ wa káàkiri mẹ́rin àgbáńláyé àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn ọ̀rọ̀ tí ààrẹ wa sọ ẹ mọ̀ pé ààrẹ bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ààrẹ sọ yẹn ti dá gbogbo wàhálà sílẹ̀ nígboro ọ̀rọ̀ yẹn dá wàhálà sílẹ̀ nígboro àmọ̀mú lẹ́yọ kọ̀ọ̀kan náà ni torí pé àníjógùn náà pọ̀ òṣùgbọ́n àmọ̀mú lẹ́yọ kọ̀ọ̀kan torí bí tá a yà lónìí ó pọ̀ gan ni lórí ọ̀rọ̀ Odùduwà nation níbo ni iṣẹ́ dé dúró lórí ọ̀rọ̀ àwọn tó ń pariwo pé fèèkì la gbé dání níbo ni iṣẹ́ dé dúró lórí ọ̀rọ̀ Nàìjíríà oní protest one Nàìjíríà náà la tó fẹ́ kọ́kọ́ fẹ́ sọ náà ká tó sọ dáàmú tí ẹnu bá ti Russia ká tó wá lọ síbi tá à ń lọ gangan níbi pàtó tá a sọ pé sàn án láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ mo kí wa káàbọ̀ sórí ètò ẹjá kọ́ gbọ́ná nígbà tí ààrẹ sọ̀rọ̀ tọ́láwọn bá wa sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ti fèsì o tẹ́sí ńlá bá àṣẹ ààrẹ ẹjá wa kọ́kọ́ gbọ́ nǹkan náà kí ni ọba Solomon kọ́kọ́ sọ náà ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn má bínú o ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ mo fẹ́ ká mú lẹ́ẹ̀kọ̀kan káwọn mú lẹ́ẹ̀kọ̀kan ni ẹjá kọ́ gbọ́ nǹkan tọba Solomon sọ náà tá a bá padà dé àmú ti Russia náà gbọ́ ká tó wá lọ sí orí gbáǹkọ́gbì tí Yorùbá ń pè ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀ eégún ńlá olóńkẹ́yìn ìgbàlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation náà ni mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ètò ní bábá ètò náà ni ẹ má bá like ẹ bá share ẹ bá subscribe sí orí ìkànnì yìí ẹ jẹ́ kó máa lọ fà káàkiri àgbáńlá ayé mo sì ń retí kọ́mẹ̀ntì wa ní comment section pé à ń gbọ́ yìí ketekete ńlé ẹ bá fi sí pé à ń gbọ́ wa ketekete ká lè mọ̀ wípé ẹ̀yin èèyàn wa náà bá a ti ń sọ̀rọ̀ yìí gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ kì í ṣe pé a kàn ń sọ̀rọ̀ dànù náà ni ẹ ṣé o ní gbogbo bíkíbi tẹ́ ẹ ti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ ó yá èrí máa jẹ́ mi ìṣó ẹ̀já kọ́ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan kó má dàbí ẹni wípé a kàn mọ̀múlùmọ́mù ni ẹ̀já kọ́ gbóná kí làwọn èèyàn yìí kọ́kọ́ ń sọ náà lẹ́yìn tí ààrẹ wa ti sọ̀rọ̀. gbogbo ilé gbọ́ nǹkan tí president yìí sọ láàárọ̀ yìí ó máa nídìí kí a gba president yẹn ní àmọ̀ràn kékeré kan. gbogbo ilé ti gbọ́ òyìnbó tí Tinubu ka ilẹ̀ jọ rẹpẹtẹ president ẹ fòyìnbó ilẹ̀ òyìnbó kọ́ la fẹ́ jẹ òyìnbó kọ́ ló bá àwa nísìn àwọn onídìí òyìnbó point òyìnbó lè fi bà Nàìjíríà jẹ́ débi tó wà yìí. àbí o. gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà gbogbo ilẹ̀ gbọ́ nǹkan tí president yìí ń sọ. everybody ló gbọ́ o àgbọ́yé. ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà kò yé mi. ọ̀rọ̀ ìwé tí ẹ kà I don't understand.
kí ni wọ́n pè ní address? Nǹkan tèmi mọ̀ sí address ni wípé àwọn ènìyàn ń jà wípé nǹkan yìí ò dáa, wípé nǹkan báyìí làwọn fẹ́. Ẹ fẹ́ wá bọ́ síta, ẹ fẹ́ wá àdírẹ́sì wọn. Kì í ṣe ẹjọ́ la need. Nǹkan tí àwa pè ní àdírẹ́sì ni wípé ẹ lò ó àyìn ará ìlú àti gbọ́ nǹkan tí ẹ sọ. Lónìí àbí lọ́la a máa dá epo padà sí 200 naira. 150 gan. Lónìí àbí lọ́la a máa ṣe iná. Lónìí àbí lọ́la a máa bẹ̀rẹ̀ sí ṣe róòdù yín. Lónìí àbí lọ́la a máa bẹ̀rẹ̀ sí fún àwọn ará ìlú ní 1 million naira. Nǹkan tèmi mọ̀ tó ń jẹ́ àdírẹ́sì nìyẹn. Gbogbo nǹkan tí president yìí sọ lé ní pátá ó sì ń kàmpéènì ni o. Ó sì kàmpéènì fún wa nígbà tó sì kàmpéènì. Ó fi wá sí is coming, ó fi wá sí promises. Wọ́n gbé wa ń gogo. Promise yín ni o, kò tí ì sọ fún yín pé òun fẹ́ ṣe kankan fún yín o. Ẹ̀yin blogger òfò, ẹ̀yin blogger dìdìrìn, ẹ lọ ń gbé wípé subsidy kan sí gone. Tinubu sọ fún yín pé subsidy ti gone ni o, kò sọ fún yín wípé òun máa san subsidy fún yín o. Ó sì ń promise yín ni o. Ó sì ń promise. There is difference between promise and I want to do this. Ó sì ń fi yín sórí hope. The new hope. You are hoping. Ẹ máa hope ni o. Kò tí sọ pé òun fẹ́ ṣe o. Tòró ṣe kó má yé yín. Torí mo rí àwọn bloggers dìdìrín kan tó lọ ń gbé nǹkan kan wípé Tinubu sọ wípé a máa dá subsidy yẹn padà but it's unpainful. No, kò bá yín sọ yẹn o. Ẹ padà lọ gbọ́ ọ̀kan tó sọ o. Ó ń promise ni o. Ó sì ń promise. Ó sì ń campaign. Nǹkan tó sì ń ṣe fún yín nìyẹn. Ẹ jẹ́ bàbá fi sí comment section, ẹ já máa rí comment yín ẹ jọ̀ọ́. Ó ti padà sí ọ̀dọ̀ Jagaban. Ó fẹ́ bá Jagaban sọ̀rọ̀ nísìn. President Tinubu Jagaban. Bẹ́ẹ̀ni o. This is King Solomon. Èmi ló sọ fún àwọn ọmọ Yorùbá wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Ọdún mo ti mọ̀ wípé ẹ lè ṣe kankan tẹ́ bá débẹ̀. But try your best as a president. But mi ò fẹ́ kẹ́ máa lọ máa ní lọ́kàn wípé gbogbo ènìyàn ló gọ̀. Èmi personally mi ò kàwé. But nǹkan tó wà níbí yìí ó ní agbára. A ò kí ń ṣe dìdìrín. Àwọn ènìyàn jáde wọ́n protest. Ó kò tẹ̀ jẹ́ wípé àwọn tó jáde náà ilé tó pọ̀ jù nínú wọn rí wọn ò pé. Because gbogbo protest òfò tó ń ṣe a ò rí point kankan dì mọ́ nínú nǹkan tó ń ṣe. Mo rí kan nínú wọn tó lọ sọ pé kán gbé price olóṣó wálẹ̀. Protest kan nìyẹn. Nǹkan tó ń kọ sí bánà wọn ni wípé end bad governance. End bad governance. Wọn ò really sọ nǹkan tó ń fẹ́. Ó ṣeéṣe kí nǹkan tí àwọn ará ìlú ń sọ kó má yé yín sá. Nǹkan tí àwọn ará ìlú fẹ́, nǹkan tí wọ́n. Àbí? Epo tí ẹ gbé lọ sókè yẹn, ẹ gbé padà wálẹ̀. Nǹkan tí àwọn ará ìlú fẹ́ nìyẹn. Ẹ sáà ní ká fọkàn balẹ̀ pé máa gbé wálẹ̀. Epo tó lọ sókè yẹn, ẹ gbé padà wá sílẹ̀. Bẹ́ẹ̀ni. Nítorí pé àwọn tó ń sọ wípé end bad governance tí ẹ bá end governor Tinubu tá lẹ fẹ́ fi síbẹ̀, sẹ́ńtírì ẹlòmíì tẹ́ fẹ́ fi síbẹ̀, ẹ ti rí good person tẹ́ fẹ́ fi síbẹ̀ nígbà tẹ́ bá end Tinubu, sẹ́ńtírì èèyàn míì tẹ́ fẹ́ fi síbẹ̀ tó tún gùdù. Gbogbo apáta èèyàn burúkú ni wá kò sẹ́ tó dá ní Nàìjíríà. All of us we are non-natic. Wèrè ní gbogbo wa, kò sí èdè tó gbádùn ní gbogbo wa. But eléyìí tó wà níbẹ̀ yìí, what we need is amendment. Baba mistake ló ṣe President Tinubu. You do a big mistake by removing subsidy. It's a big mistake. And it's not a mistake, it's a fraud.
Removing subsidy in Nigeria is a fraud. It's not a mistake. So now, ẹ jẹ́ ká máa rí comment section yín pẹ̀ ń gbọ́ wá ń lé ẹjọ́. ara ni wọ́n. Ẹ wá bọ́ síta. Ẹ wá ń sọ fún wa wípé ká fún yín ká fẹ́ kẹ́ ṣe sùúrù. Nígbà tẹ́ kọ́kọ́ wọlé, nǹkan tí ẹ bá wa sọ ni wípé let the poor breathe. Àbí o, poor gan ò lè breathe mọ́ báyìí o. Nígbà tẹ́ bá wọlé, nǹkan tẹ́ promise wa lọ sókè àsílẹ̀. Gbogbo gàrí tó lọ sókè àmọ́ gbé wá sílẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ gbé kankan wá sílẹ̀ látijọ́ yìí, ẹ gbé gbogbo sókè. Ó dúró sókè ló ń kọrin. So tẹ́ bá fẹ́ wá àdírẹ́sì wa kì í ṣe òyìnbó la fẹ́ gbọ́. Òyìnbó ló pa Nàìjíríà jẹ́. Bẹ́ẹ̀ni. Okay? Pressure ti wà. Ọmọ Nàìjíríà. Àwọn èèyàn ògbóyìnbó mọ́ pressure ti wà. Mo mọ̀ wípé ara ni yín. Now láti sísìnyí lọ epo di 200 naira. Àbí o. Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Kì í ṣe ká máa wà ẹ̀sùn fún wa bí àwọn ẹlẹ́jọ́ fà. Ẹ lọ ṣe sùúrù. Pílánì dání sí Nàìjíríà kó lè wá sí ìmúṣẹ. Pílánì wo ni? Èyí tẹ́ protest. Ta ni pílánì? Ẹ rọra, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. Treat us like a fool, sir. Ẹ ti wòye pé àwọn eléyìí ẹran ni wọ́n pé wọ́n. Ẹni kan protest. Kí ni ìgbésẹ̀ tẹ́ ti gbé tó fẹ́ fi stop? Ìgbésẹ̀ wo lẹ ti gbé tó fẹ́ fi stop protest yẹn mo fẹ́ mọ̀? Ṣé ẹ ti dá ipò padà wá sílẹ̀ tó fẹ́ fi stop protest? I'm asking you, Mr. President. Ṣé ẹ ti gbé ipò wálẹ̀ tó fẹ́ fi stop protest? Why are they protesting? They are protesting because ìlú le. Because something is hard. What are the steps that have you taken to make them stop protest? Pọ́ǹtì tá a rí tèmọ́ nínú gbogbo kọ́tẹ́ sọ ni wípé àwọn kan ló ń lo àwọn òṣèlú kan ló ń lo àwọn ènìyàn láti ṣe protest. No, gbogbo Nàìjíríà ń bleed. Anybody will know anybody. Gbogbo Nàìjíríà ń ké. Ebi ò mọ ebi. Gbogbo Nàìjíríà ń bleed. Ebi ò mọ tribe. Bẹ́ẹ̀ ni. Bó ṣe yọ kó tó di pé ẹ wọlé ilé tó ní ọ̀dà ni mò ń gbé. Mr. President, kó tó di pé ẹ wọ ibi tẹ́ wà yìí, ilé tí mo gbé ó ní ọ̀dà. Láìlọ́ọ̀dù lé mi kó nínú ilé ni mo fi wá ń gbé ilé 25,000 per month. Ilé náà ní ọkùnrin. Ẹnu ti gbẹ. Torí láìní tí bá ṣépè sọ àwọn ènìyàn wá fún mi lówó. Nísìn. Ẹnu ti gbẹ. Bí wọ́n fún mi. Gbogbo ẹ̀ ti krẹ́, gbogbo ẹ̀ ti dẹ́pà, gbogbo ẹ̀ ti lẹ̀pọ̀, gbogbo imú àwọn tálákà ti dí. Poor gan ọ̀ráyè breathe in any circumstances area. So gbogbo address tẹ̀sí láàárọ̀ yìí fake address ni. Ẹ ò tí ì ṣe address táwa fẹ́ gbọ́. Gbogbo address tẹ̀sí láàárọ̀ yìí bí ìgbà tó yẹ pé wá campaign, bí ìgbà tó yẹ pé wá wá ẹ̀sùn fún wa ni. Bí ìgbà tó jẹ́ wípé ẹ fi ọwọ́ ọlá gbá wa lójú ni. Bí ìgbà tó jẹ́ pé ẹ tẹ ẹ̀tọ́ ọmọ Nàìjíríà mọ́lẹ̀. Because I need to tell you the truth. Mi ò lè torí pé ẹjọ́ ọmọ Yorùbá ká máa purọ́ fúnra wa. I need to tell you reality. Address tẹ wá sí láàárọ̀ yìí o fake address ni. That one is not address. You oppress wa. Ṣé ẹ mọ iye ènìyàn tó ti kú fún protest tó ti ṣe? Bẹ́ẹ̀ni. Ẹ mọ iye táwọn ẹ̀mí wọn ẹ fẹ́ kí àwọn ẹ̀mí èèyàn bí 1 billion kó ṣòfò kẹ́tọ́ dìgbà máa ṣe solution àbí. If you want to take action, take action. If you want to kill all of us, man. Mr. President. This address that you do this morning is fake. That one is not address. You are campaigning. You are preaching. We don't want to hear preaching, and we don't want to hear campaigning. We want to hear what we want to do. What is the solution? What is the way out? What is the step that you want to take now? Are you going to bring the fuel money down? Or That's not? what we want to hear. Ṣé fẹ́ gbé epo wá sílẹ̀ ni èwo lẹ fẹ́ ṣe gangan? Àbí kó tún dúró sókè. Anyone to stop a protest? Stop protest because of what? On top of point. On top of what point? No ma fi stop a protest yẹn. Tó bá yẹ pé ẹrù jagas tó ń bà mí lẹ́rù pé bí àmì òní bọ́ìtà. But ojú mi yóò fàyè gba jagas.
àbí ọba tójú mi Solomon. bá wọ tíágàs tó jẹ́ wípé tó bá wọ ojú mi àti tíágàs ọ̀tá ni tó bá yẹ pé tíágàs tó bá yẹ pé mi àti tíágàs tájọ jẹ́ ọ̀tá Nigerians are hungry. èmi àti tíágàs ọ̀rẹ́ mo kì í ti tíágàs gan tó bá yẹ bẹ́ẹ̀ Nigerians are hungry bẹ́ẹ̀ ni. but ẹ ò lè sọ fún àwọn èèyàn pé kó má ṣe protest Why? or else you take any action. Your action will tell us not to do protest, not your mouth. Bẹ́ẹ̀ni. Your step will tell us not to do protest, not your mouth. Bẹ́ẹ̀ni. Because we need in this ìkórìtà ní ìkórìtà ibi tí a dé. A gbọ́dọ̀ bára wa sòtítọ́ ọ̀rọ̀. Ká bá sọ fún àwọn ará ìlú wípé ìjọba Nàìjíríà ti bàjẹ́ tẹ́lẹ̀ kí Tinubu tó débẹ̀ fún láyè dé à ń tanra wa ni kò sáyè ta fún yín mọ́. You have said ẹ ti lo ọdún kan láàárín ọdún kan yẹn àrí nǹkan ẹyọkan tí ẹ sí. Kò tiẹ̀ sí kókó kankan. Nǹkan ẹyọkan báyìí láàárín gbogbo wọn yìí tẹ́ ẹ lò. Ẹ lè ṣe kan fún àwọn olówó lè rí kan tẹ́ ẹ ṣe o but we tálákà we poor masses. Dangote gan ò gbádùn bàbá. Tó sì wá láǹfààní tó jẹ́ fún àwọn tálákà tí tó sì tálákà láǹfààní. Ìjọba ẹ lè ṣe àwọn olówó láǹfààní kò sí tálákà láǹfààní kankan. Ó dákún ìṣòro wa please whether you will readdress us Mr. President address tẹsí láàárọ̀ yẹn ẹ máa readdress yẹn wípé hello ẹ̀yàn ará ìlú àti gbọ́ ègbè yìí àti gbọ́ ẹkún yín mo dẹ̀ ìka gan lẹ́ ń ṣe tẹ́lẹ̀ ṣébo ẹ fẹ́ sọ fún wa pé ẹ mọ̀ pé ìyà jẹ Nàìjíríà ni ṣé olùdìbò àti wọn bá protest kẹ́ tó mọ̀ pé ìyà jẹ Nàìjíríà gbogbo àwọn ajá tó wà ládùúgbò mi ló ti rù tán ayé àtijọ́ àwọn ajá wọn máa sọ̀rọ̀ àbọ̀dọ̀ wọn ló jẹjẹ lórí àtìtàn wọn ló jẹ gbogbo àwọn ajá àwọn ẹdìyẹ tó wà ládùúgbò mi gbogbo wọn ló ti rù tán tó ti gbẹ ìgbà tí mo rí ajá kan lánàá àánú ṣe mi wípé kò sóúnjẹ mọ́ ní ìgboro kò sóúnjẹ tí àwọn èèyàn dànù mọ́. So please Mr. President readdress Nigerians. This address that you do today does not go well. It's a rightness to all Nigeria. It's not address. Halẹ̀ mọ́ àwọn ènìyàn gbogbo máa ṣe protest. Wọ́n threaten àwọn èèyàn. Wípé òfin máa wá àwọn kan rí. Wọ́n fáwọn èèyàn gbà tí. Ok? Sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé epo tó lọ sókè yẹn. Russia. Ok o. Wípé kó gbé wálẹ̀. Wípé epo yẹn o pé lọ́la o ó máa di 200 naira. Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Epo tí ẹ gbé lọ sókè subsidy tí ẹ yọ. Òun ló bà ayé Nàìjíríà jẹ́. Òun ló fà á tí gbogbo fi turn up brand. Owó tí subsidy tẹ yọ náà àti ìmọ̀kọ́dẹ́ fi ṣe. Àti owó tí AFCC gbà o àti owó tí ẹ yọ lórí subsidy o we don't see any benefit in it. At all. So ẹ dá subsidy wa padà sáyé ẹ dá epo wa padà sí 190 150 ẹ jẹ́ ká máa rí epo 150 tí wọ́n bá ṣe ti po president tó bá wá wọlé lẹ́yìn ẹ àwa ṣe títì president tó bá tó wọlé àwa ṣe iná. Bẹ́ẹ̀ni eléyìí tó bá tún wọlé kó ń wá nǹkan míì ṣe. People are crying. People are suffering. Okay? Olówó kan láàrin òtòsí 1 million olóṣì ni o. Olóṣì gbogbo. You need to take action. So that Nigeria can be a better place, can be a peaceful place. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn tó bínú ní northern night yẹn ìbínú elébi ò dáa. Bẹ́ẹ̀ni. Ẹ ò tí rí you never say anything. Ẹ má jẹ́ kí protest yẹn ẹ má jẹ́ kó kọjá bó ṣe wà yìí o. Àwọn nọ́ọ̀tì nìkan ló sì ń bínú o ọmọ Yorùbá ò tí ì bínú o Ìgbò ò tí ì bínú o Ìgalà ò tí ì bínú o Ìjọ ò tí ì bínú o Ìgèdè ò tí ì bínú o Haúsá nìkan ló sì ń bínú o. Ẹ má bà Nàìjíríà jẹ́ fún wa. Do your best and leave the rest. When you want to talk to Nigeria, tell us the reality. Don't lie for us again. Bẹ́ẹ̀ni ẹ má máa lo propaganda. Propaganda ò lè solve problem wa. Mr. President, we are not a kid. You have given us his coming. You are campaigning for us. You are preaching for us. We don't need preaching. We need action. Presently now, we need action. And the action is that fuel. We don't want that fuel in that price again. Because it's the fuel that is giving us problem in Nigeria now. It's the fuel that is giving us headache. Yes, sir. I want to continue increase owó bò. Tí bá fẹ́ gbé hook up ń sìn. Ayé ìgbà kan tí bá gbé hook up 10,000 per night, 15,000 wọ́n jù nìyẹn. Torí mi ò kí n lo condom, Mr. President.
Tí wọ́n fẹ́ gbé cup nígbà kan, Ó 15 sọkúsọ. 10 ni. Tó bá wọ́n ju àrírú ẹ̀rí. Wọ́n ju àrírú ẹ̀rí 15,000 tó gbé mi òkè ló kọ́ńdọ̀. But nísìnyí, mo fẹ́ gbé cup lẹ́kọ̀ọ́. Wọ́n sọ fún mi pé 150 sọ time. Wọ́n ní mọ́jú is 250k. Tó bá wá jẹ́ pé àwọn local cup 50,000 sọ time 100,000 day break. Tí wọ́n fẹ́ fi kọjú pa wá ni. Àròbòdó àròjẹjẹ àròbòdó. What type of knowledge is this? Irú ìgbésí ayé wo lélẹ́yìí? Èmi ò lè ṣe kí n má dóbò. That is my problem. Ó tó ìsọkúsọ yẹn náà tó. Ẹ sọ̀rọ̀ gidi jàre. Orí mi tẹ́lẹ̀ pọ̀ báyìí. Òbò ló pa kò sí nǹkan mi. Mr. President, we need action. Not story. Not preaching. Not campaigning. What do you want to do? Ìyẹn láyé fẹ́ gbọ́. What is the step that you want to take now? And when you say it, take it immediately. Because the day you tell us that from today no subsidy, the action take immediately. You need to tell us today. Hello, sir, all Nigerians. Látòní lọ wọ́n bẹ̀rẹ̀ sí tepo ní 200 naira. Àbí o. Ẹ ṣe ìwà ẹ̀sùn. Gbogbo ìwà ẹ̀sùn tẹ̀sí pé kó má stop protest. Tó bá stop protest protest tó máa tún ṣe lẹ́yìn ilé àjò ilé ìtọ́ ti ṣe tẹ́lẹ̀ lọ. Ó tiẹ̀ máa lágbára. Ṣé mo pé mo sọ vision fún yín fún gbogbo ẹ̀yin olówó tẹ́ wà ní Nàìjíríà ní 2022. 2022, 2023, 2024, 2025. Olówó tó bá bọ́ ẹ̀ta wọn máa sọ ló pọ̀ pa. Wọn ò bí yín kú. Ó jẹ́ ti ṣẹlẹ̀ ní Haúsá báyìí. Ẹbí yá wèrè gan. Bẹ́ẹ̀ni, ó máa lé lébi. Olówó dìdìrín wo ló ń bínú? Ìbínú wo olówó ló lè bí? Wọ́n ò bí. Ó mà ṣe o. Mr. President, mo fẹ́ pè é sí àfiyèsí kan ṣẹṣẹ kẹ́ máa mọ̀. Tí gbogbo ọlọ́pàá tó wà ní Aṣọ Rock bá kó lẹ́yìn yìí. Tí gbogbo sójà tó wà lásọ̀rọ̀ kí bá kó lẹ́yìn kí lẹ lè dá sí. Kò sí o. Èèyàn mélòó lẹ lè dá mọ́ ní Nàìjíríà yìí. Kò sí o. Ènìyàn ló ń jẹ́ àwádé. Bẹ́ẹ̀ni. Ọ̀pọ̀ ènìyàn ló ń jẹ́ àwádé. Tọ́lọ́run bá gbé yín sí position. Má rò pé bóyá ẹ jẹ́ nǹkan kan o, you are nothing. Àwọn tó yí ẹ ká láyé respect is not you. Ẹ ò lè dá nìkan rìn láàrin Nàìjíríà. Tó tẹ̀ bí wọn dá. Kọ́ mú single head tìyín. Àwọn ọlọ́pàá yín là ń respect àwọn ìbọn tó wà lọ́wọ́ yín ní àgbáyé rest, not you. Please, as a president, do the right thing at the right time before it will be too late. The fuel is too high. Bẹ́ẹ̀ni o. That subsidy wa padà sáyé. We don't care what you want to use the money for. Let the fuel go back to 200 naira. Let our fuel go back to 200 naira. Because wọ́n bá tiẹ̀ bọ́ sí kankan sílùú ẹ sáà tiẹ̀ gbowó epo padà ná. Epo ni agbára wa. Epo tí epo bá ti wọ́n gbogbo kan gbọ́dọ̀ wọ́n. Ó máa lọ sókè ni. That is my protest. We don't tell you to remove yourself from president. That subsidy money. Ẹ̀dá padà sáyé. Kamara epo wa ní 1,000. Kamara epo wa ní 200 naira. Àbí 150 naira. Ó pè náà. Oye tẹ́ ń tepo ti pọ̀ jù ní Nàìjíríà. That is what we want from you. And when you want to come and address us, don't preach for us again. We don't need your preaching. Don't campaign for us again. What we want to hear is action. As you come out from the day that they do negotiation for you that subsidy have gone, you don't preach that day. Not preaching that day. Not too much English that day. Now, when you want to come and address us, come out and tell us. Now, from today, fuel have go back to 200 naira. That is what we want to hear. So please, I beg you, Nigerians, don't vex for all what we have done for you. Now, fuel have go back to 200 naira. That is what we want to hear. And protest will stop. You don't need to preach it for us before that we should stop protest without take any action. Your action will stop protest. If you don't take any action, protest is continuing. I come again. Your action will talk whether they will stop protesting or they will not stop it. Not your mouth. Your action. What is the action?
By do what? By reduce the price of fuel. If you reduce price of fuel to 500 naira, we don't agree. If you reduce it to 300, we don't agree. Let the price go back before you enter the presidency. We tell 180 something naira, we have 170 something naira. Your action in Kote say, no man stop a protest. Protest wasn't say. Àwọn minority ló yìí ṣe o. Tó bá di pé gbogbo òbí bá jáde tán. Let me tell you a vision. Tí gbogbo òbí bá jáde tán, kì í ṣe nǹkan tá à ń sọ ìlà àmọ̀ sọ. Ẹ gbọ́ nǹkan tí ọba Solomon sọ báyìí. Ẹ gbọ́ báyà bẹ́ẹ̀ gbọ́. Ẹ jẹ́ bá láìkè tó bá share rẹ̀, bá tẹ̀ ẹ́ sójú ẹ̀. Àwọn ará ilẹ̀ Haúsá ṣe mọ̀ wípé ẹ̀sẹ̀ kìí ṣàdédé ṣẹ́ lásán. Tá a bá dẹ̀ lọ gbogbo àwa tá a ti mọ ìtàn nípa pé wọ́n ń já ìjọba gbà lórílẹ̀‐èdè yìí, ẹ mọ̀ wípé ó kọ́mọ̀ láàrin àwọn Haúsá gan ni. Àwọn Haúsá yìí ni wọ́n wá túyàyà síta o, àtọmọdé àtàgbà àtàwọn olórí wọn pé kí Russia jọ̀ọ́ kó wá gbàjọba lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu. Àwọn Russia náà dẹ̀ ti fún wọn lésì ọ̀rọ̀ wọn. Russia náà fún wọn lésì ọ̀rọ̀ wọn. Gbogbo ẹ̀ pátápátá náà lẹ́mọ̀ tún gbọ́ báyìí, ẹ ti wò fọ́nrán. Ṣùgbọ́n ìbéèrè tó pọ̀lọpọ̀ wá ń béèrè ni wípé Russia a mọ̀ wọ́n gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n jẹ́ nípa pé àwọn orílẹ̀-èdè kan gba ìjọba, wọ́n ń ṣe àwọn nǹkan kan. Russia yìí jẹ́ nǹkan tó ṣe. Russia wọ́n jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé tí ní Áfíríkà yìí, ẹ jẹ́ fún yín àpẹẹrẹ, ẹ wo Burkina Faso, ẹ wo Mali, ẹ wo Niger. Ní ìgbà tí wọ́n fẹ́ gbàjọba lé ọwọ́ àwọn ààrẹ wọn, Russia flag ni wọ́n kọ́kọ́ nà sókè. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ìtàn yẹn, òun náà látún tó ń sọ yìí. Àwọn aráàlú lọ kó Russia flag, wọ́n kó síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin, wọ́n bẹ̀rẹ̀ sí ní sing praises Putin, Vladimir Putin. Kò ju ọ̀sẹ̀ mélòó kan lọ, òde Russia lé àwọn ológun gbàjọba ní orílẹ̀-èdè yẹn. West Africa yìí náà ni. Olófà tó yẹ pé ó fi easy fáwọn ológun láti tètè wọ ilé, láti tètè gbà torí wọ́n ní backup Russia. A dẹ̀ mọ̀ pé Russia lélẹ́yìí tá a bá sọ nípa orílẹ̀-èdè tó jẹ́ nǹkan, orílẹ̀-èdè alágbára tó jẹ́ orílẹ̀-èdè ológun lágbàáyé. Russia yìí a lè sọ pé bẹ́ẹ̀ lẹ́yìn Amẹ́ríkà, torí pé Amẹ́ríkà ní watchdog àbí, ṣùgbọ́n Russia yìí wọ́n ní baba ńlá instrument, àwọn nǹkan ìjà ogun ọwọ́ wọn ló pé sí. Amẹ́ríkà gan sábà wọn ni, torí tá a bá sọ nípa technology tó ní agbára jù ẹ̀ bá Russia. Àwọn ló jẹ́ kó ṣeé ṣe fún orílẹ̀-èdè Burkina Faso. Àwọn ló jẹ́ kó ṣeé ṣe fún Mali. Àwọn ló jẹ́ kó ṣeé ṣe fún Niger. Òrè àwọn aráàlú wọ́n túyàyà jáde, ìṣe náà ń pariwo Russian flag. Nǹkan tí àwọn aráàlú yẹn ń sọ nínú èdè Haúsá tí wọ́n ń sọ ni wípé ebi ń pa wá, Russia ẹ wá gbàjọba fún wa lórílẹ̀‐èdè yìí. Àwọn olórí wọ́n sì jókòó kalẹ̀, wọ́n sì ń wò ó, wọ́n sì bí ẹni wípé àwọn ò gbọ́ nǹkan táwọn ọmọ wọn ń sọ. Torí ìgbà tá à ń kí tá à ń sá, ọ̀pọ̀lọpọ̀ láwọn ò mẹ́ni tó kú, wọ́n lọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀ kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọmọ tiwa náà tó wá ń ṣe àwa tiwa náà báyìí ńkọ́, àwọn tiwọn ní ìsìn ẹgbọ́n nǹkan tí wọ́n ń sọ. Ó lẹ́wò lójú wòran yín yẹn o, torí wípé ní abẹ́ òfin ó ní abẹ́ òfin orílẹ̀-èdè ó
jẹ́ nǹkan ó jẹ́ nǹkan ìtìjú àbí nǹkan èèwọ̀ kí wọ́n máa na fúláàgì orílẹ̀-èdè míì sókè nínú ìwọ́de nínú ìwọ́de orílẹ̀-èdè kan ní ìgbà tí wàhálà bá ṣẹlẹ̀ lọ́wọ́. Ó jẹ́ nǹkan ìdọ̀tí, ó jẹ́ nǹkan èèwọ̀, ó jẹ́ nǹkan ìwọ̀sí. Ṣùgbọ́n àwọn nọ́ọ̀tì wọ́n ti wá wọ́n pé bíríkótó wọ́n pé bíríkótó sìn wọ́n mú fúláàgì Russia pé kí Russia wá gba ìjọba fún àwọn. Ṣùgbọ́n ìbéèrè tó pọ̀lọpọ̀ wá ń béèrè ni wípé tẹ́yìn náà bá ṣe tẹ́tẹ́ ẹlẹ́fẹ́ lọ kò sí wàhálà ń bẹ ẹgbẹ́ orílẹ̀-èdè tiyín kí Russia sì rọra bá yín gbà jẹ́jẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń rí àti lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí pé Russia bá ṣe ṣe ní Niger nìyẹn, bá ṣe ṣe ní Mali nìyẹn, bá ṣe ṣe ní Burkina Faso nìyẹn. Aráàlú bẹ̀rẹ̀ sí ní protest, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú Russia flag, wọ́n wọ́n mí, wọ́n mú káàkiri, wọ́n fi ń jó, wọ́n fi ń kọrin, wọ́n fi ń lùlù, wọ́n ń ro mọ́ra, wọ́n ń rí káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè wọn tó fi di pé àwọn ológun gbàjọba. Orílẹ̀-èdè tó bá ti ń ṣẹlẹ̀, tírú ẹ̀ bá ti ń ṣẹlẹ̀ túmọ̀ sí wípé ìṣèjọba ìlú yẹn ti sú aráàlú. Orílẹ̀-èdè tó bá ti ń ṣẹlẹ̀ ó túmọ̀ sí wípé ìṣèjọba ìlú yẹn àwọn aráàlú yẹn ò fẹ́ mọ́. Wọ́n fẹ́ kí orílẹ̀-èdè Russia tó jẹ́ orílẹ̀-èdè alágbára kó wá gba orílẹ̀-èdè náà fún wọn nípa kúùpù, kí wọ́n ìdìtẹ̀ kán dìgbàjọba. A sì wò ó, ẹjá mọ̀ wò ó, ṣé ẹ mọ̀ pé àwọn Haúsá Fúlàní ló pọ̀ jù ní ológun tọ́jọ́ ọ̀gá. Torí tí kìíní bá ń lọ báyìí, torí pé à ń kí à ń sá àwọn kan láwọn òmẹ́ni tó kú tó bá ń lọ bó ṣe ń lọ yìí, ṣe mọ̀ wípé tó bá gbàjọba náà lónìí ọwọ́ àwọn Fúlàní náà ló bọ́ sí àwọn ọmọ Yorùbá. Ìdí táwa fi ń sọ nìyẹn, táwa fi sọ pé àwọn ò protest. Ìdí tá a ṣe ń tẹnu mọ́ nìyẹn, tá a láàrin Yorùbá o à protest lọ́dọ̀ wa ń bí Australia Odùduwà Yorùbá nation. Àwọn owó Nàìjíríà lè protest, à sọ pé ẹ mọ́ protest torí pé bébí bá ń pa yín dandan náà ní kẹ́ jáde kẹ́ protest pé bí ń pa yín ẹ̀yin ọmọ wọ́n Nàìjíríà torí pé ìgbàgbọ́ nu wọ́n Nàìjíríà yẹn sì gbọ́dọ̀ fún yín lóúnjẹ tẹ́ ń fẹ́. Tí Fúlàní àbí Haúsá bá wá gbàjọba lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń sìn, ṣé àti padà sí orílẹ̀-èdè òkè wọ́n lè máa protest ẹ ṣé tí Haúsá bá wá gbàjọba àbí Fúlàní gbàjọba lọ́wọ́ Aṣíwájú ń sìn, níbo la fẹ́ bá yàrá já báyìí? Torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí máa kan everybody, ó máa kan jẹ́jẹ́ mi mo jókòó, ó máa kan jẹ́jẹ́ mi mo jókòó. Ọ̀rọ̀ ló délẹ̀ yẹn ń sìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní na Russia flag sókè, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ lédè Haúsá. Ìtàn sọ ni wípé àwọn ò fẹ́ ìjọba yìí mọ́, ebi ń pa àwọn, kí Russia kó wá gbàjọba fún àwọn, Russia wá gbàjọba fún wa, Russia wá gbàjọba fún wa, Russia kó wá gbàjọba fún wọn. Ẹ ṣé. Yorùbá nation ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń sọ náà kí à ń sá wọ́n ní scam ni. Ó náà ni òjá dákẹ́ lórí ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ òsì tí ìgbàgbọ́ pé sẹ́ àá sì lọ kúrò Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ pé àá sì lọ kúrò Nàìjíríà iṣẹ́. Wọ́n sì ń rò pé sẹ́ wo Nàìjíríà yìí náà ni àwọn máa kú sí. Òlàṣẹ ń kì í tà ń sá Yorùbá nation yìí nìkan. À ń kí à ń sá. Ẹ má pè sórí ètò ẹjọ́, à ń ṣètò lọ́wọ́ mi láìkẹ́ máa pè sórí ètò. Tó bá táwọn kò tó fẹ́ pè á fi nọ́mbà síta kíkẹ́ máa pè wá, ẹ má pè sórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó ṣe ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè yẹn nìyẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá sọ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́ba Solomon sọ yìí, á rí i pé kò tí ì sí kókó kankan tó ní káwọn èèyàn má protest, ṣùgbọ́n ìyàlẹ́nu náà ló jẹ́ gan páwọn èèyàn gan ò jáde. Ẹ ṣé àwọn bàbá mi tó ń kọ́mẹ̀ǹtì yẹn, mò ń rí kọ́mẹ̀ǹtì gbogbo wa o. Ṣùgbọ́n ìyàlẹ́nu náà mò ń rí kọ́mẹ̀ǹtì wa. Ẹ ṣé ògbó ẹ ṣé o. Yorùbá nation no going back. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gan ò jáde. Àwọn ọmọ wọn Nàìjíríà gan ò jáde síta.
lánàá ìṣe ni àwọn ọmọ ìta tó tú jáde ní ọjọ́ ta tó lé àwọn èèyàn kúrò níbi tó ti ń protest. Olùmọ̀ ṣe ń sọ pé orin Fẹlá tó sọ pé suffering and smiling. Wọn ò jáde, wọn ò protest. Ogbo Abe one, okay, ẹ ṣé, mo appreciate yín, mo appreciate comment yín, ẹ ṣé. Àlàáfíà náà ni gbogbo wa ń wá. Ẹni bá wa táwọn sọ̀rọ̀ gan, àwa náà ò dákẹ́ torí pé Yorùbá bọ̀ wọ́n ní tí ẹ bá ti dá a bá dákẹ́ wọ́n ní tara wa ṣe kí ni a bá wa dákẹ́. Àbí Yorùbá kọ́ ló sọ bẹ́ẹ̀, wọ́n ní tá a bá ti dákẹ́ tara wa bá a dákẹ́. Òun náà ni ọ̀rọ̀ tí Kẹsàn-án wúwà sọ ni mo ṣe kóòtù ẹ̀ wípé you can only kill the message, you can't kill the messenger. Torí wípé ọ̀rọ̀ ti jẹ́ ẹ̀mọ̀ká Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan, Awólọ́wọ̀ ní tó bá yá tó bá pẹ́ ní ìgbà tí ìyà bá jẹ kálukú wa ó ní fúnra wa náà lágbára wa lẹ̀ lọ́wọ́ àwọn ìjọba amúnisìn. Ṣé wàá rí bẹ́ẹ̀ níṣẹ́ àbí ò mọ̀ ṣẹlẹ̀ báyìí? Bàbá Tinubu sọ wípé bàbá Tinubu wọ́n sọ wípé Nàìjíríà ti bàjẹ́ káwọn tó débẹ̀. Yes, gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ kẹ́ ẹ tó débẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wá mọ̀ pé bàbá ẹjọ́ ẹ̀yin mò ń bá wí, tẹ́ bá ti wá mọ̀ pé ẹ lè ṣe é, pé kíní yìí o ẹ lè ṣe é, pé kíní yìí o kò lè work. Ẹ ṣe ẹjọ́ máa bá like tẹ́ máa bá share rẹ̀. Tẹ́ bá ti wá mọ̀ pé kò lè work, ẹ ṣe kúkú pín Nàìjíríà kẹ́ ẹ jẹ́ ká máa lọ. Kẹ́ ẹ pín káwọn èèyàn mọ̀ yín kán mọ̀ wípé bàbá o ẹ̀yin lẹ ṣe yìí. Kẹ́ ẹ kúkú ṣe káwọn èèyàn mọ̀ wípé tó Ọlọ́run ló lo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọmọ olódòdẹ láti gba orílẹ̀-èdè Yorùbá, orúkọ yóò dẹ̀ ní parun láéláé. Yorùbá bọ̀ wọ́n ní ọba tó jẹ tí ìlú rójú, wọ́n ní orúkọ rẹ̀ ò ní parun. Ọba tó dẹ̀ jẹ náà tí ìlú ò rójú, tí ìlú ò ráyè náà, wọ́n lórúkọ rẹ̀ ò ní parun láéláé. Ẹ ṣe kúkú ṣe é nígbà tẹ́ ti mọ̀ pé Nàìjíríà kúkú fararọ, àwọn èèyàn gan ọ̀rẹ́dì, àwọn Kàbá ò jẹ́ ẹrí ṣe, àwọn Fúlàní ò jẹ́ ẹrí ṣe, àwọn Haúsá ò jẹ́ ẹrí ṣe. Ẹ ṣe kúkú òkè nígbà tọ́rọ̀ kúkú ti rí bó ṣe rí, ẹja kúkú ṣe bó ṣe yẹ ká ṣe é. Yorùbá ní ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí. Àbẹ́rẹ́ mọ̀ bẹ́ẹ̀ kí ká kúkú fẹ̀ kẹ́ ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí. Ńlọrọ̀ tó wà nílẹ̀ báyìí tá à ń sọ tá à ń kì í tá à ń sá. Orílẹ̀-èdè Yorùbá gbogbo ọ̀rọ̀ tó lóye sọ ń sì ń padà ń ṣẹ náà ni pé Nàìjíríà ò lè nítumọ̀. Olóyè sọ̀rọ̀ bíi wòlíì Ọlọ́run, Nàìjíríà ò lè nítumọ̀. Bọ́ọ̀sì wù ká ṣe náà tó ibi pẹlẹbẹ náà ni ọ̀bẹ ò máa fi lélẹ̀, ká jù sókè ní gbagba ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Ẹ ti gbọ́ àwọn ọmọ ìṣe ni gbogbo wọn ń pariwo sẹ́pẹ́ tó àwọn ń wá. We who are protesting should not allow the military to take over. Ẹ máa gbọ́ o. Wait a minute. Before Tinubu will come out to tell us that don't allow the military to take over, meaning Tinubu have the intel that there is something cooking that we don't know. I think Tinubu should be clear to us to tell us that military are prepared to take over Nigeria. By the way, in Kano State, I was seeing people who are protesting. Listen to what I'm going to say now. I was seeing people who are protesting, they were flying Russian flag. And there is an inscription, Abbas La France, something like that. What they were saying is that down France and up Putin. Now, I'm not a fan of Putin. I'm not a fan of any neo-colonies or Russia. I don't have interest in any one of them. But I am a kind of person that take lessons from history. Before the Burkina Faso, before the military coup happened the very first time, this is the same thing that happened. People were flying Russian flag. Before we know, they took over. And they have an ally.
the country now developed an alliance with Russia. Niger, the one that happened recently, before it happened, people protested and they were flying Russian flag. Before we know, the military took over the country, and the ally today is Russia. Is it what I'm thinking? I don't know. I'm just a message in there who is protesting against bad governance. But I'm trying to decode the message that is coming out from the northern part of the country. Protesting with Russian flag, flying the Russian flag, is a sign that people don't want this regime any longer. However, I blame few people who supported the APC government. I am not in support of military takeover. I'm not in support of that. I'm in support, even though Nigeria is going to divide, I'm in support that Nigeria should divide. But let us do it in the way we want to do it. And that is why we're protesting, that there should be constitutional change, there should be this, there should be that. If we want to be in one Nigeria, nobody should be slave, nobody should be this. We want to be in charge. The power belongs to the people, and I want the people to be in charge. And that is how the government is supposed to be. But for Tinubu to come out to tell us that, come on, you people should not allow the military to take over, it's a sign, an indication that there is something going on. I want us to take a look at the articles from the Shara reporters. It says Tinubu wants against the military took over amid bad governance protests in Nigeria. And the article was written today. The statement was made today. It says President Bola Tinubu issued a warning on Sunday, cautioning against action in military in Nigeria. Here we go. ṣé ẹ gbọ́ ọ̀bẹ ìgbọ́ báyìí ààrẹ wa kù ń bà wọ́n torí àwọn náà ti ń gbé síta pé tó ẹ̀yin aráàlú ẹ mọ̀ jẹ́ ká gbàjọba lọ́wọ́ mi. ààrẹ gan ti sọ ẹ̀rù ó ti wà lára àwọn tó wà ní àpáta agbára lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń ṣètò yìí pé ẹ̀yin aráàlú ẹ mọ̀ jẹ́ ká gbàjọba lọ́wọ́ wa. ẹ mọ̀ jẹ́ ká rò pa àmọ́ kíní yìí ṣe. ẹ mọ̀ jẹ́ káwọn ológun yọ̀ wá. ṣùgbọ́n ìyàlẹ́nu tó wá jẹ́ náà ni wípé àwọn èèyàn bàbá gan àwọn tí bàbá gan ò gbádùn bàbá. ṣé ẹ mọ̀ pé táwọn aráàlú bá gbádùn bàbá báwọn nọ́ọ̀tì bá ti ń gbógun ti bàbá àwa táwa ní wẹ́ẹ̀sì a mọ̀ sọ pé no. báwọn bá ti ń sọ pé ìràwọ̀ ìdájọ́ ilẹ̀ kó sùnà àwọn ò mọ̀ sọ fún wọn pé rárá kò sí ní tó jọ kò sí ní tó jọ bàbá gbọ́dọ̀ lọ́dún mẹ́jọ wọn pé ṣùgbọ́n àwa táwa ń bìbà gan-an. ṣé àwọn tá a wà ń bíbá gan àwọn aago gbádùn nǹkan wọn à ń dẹ sọ fún bàbá ń kì í bá ń sa bàbá ọmọ àti bàbá pé ẹ sí gbogbo bọ́dà wa lẹ̀ ẹ sí gbogbo bọ́dà lẹ̀ Yorùbá àwọn tàwùsà gan tí wọ́n sì ń pariwo tán pariwo kí Russia kó wá gbàjọba ẹ̀ àwọn gan gbogbo bọ́dà àwọn náà ṣí sílẹ̀ kí wá ló dé tẹ̀ ti gbogbo bọ́dà tọ̀dọ̀ tiwa ń bí bàbá ẹ sí gbogbo bọ́dà tiwa náà bóyá tẹ bá tiẹ̀ sí bóyá àwọn èèyàn mọ̀ kìyìn ni wọ́n mọ̀ sàyìn náà ń bíbá pé bàbá gbọ́dọ̀ lọ́dún mẹ́jọ ṣùgbọ́n ebi ń pa àwa gan. nílẹ̀ Yorùbá ebi ń pa wá ìlú ò fararọ̀ ó dẹ̀ lè ń gbọ́ káàkiri tí kálukú sọ títí ẹ̀ yìí ẹ ṣe kí bàbá sí bọ́dà náà là ń sọ pé kí bàbá sí tó bá sí gbogbo bọ́dà ọ̀dọ̀ wa náà nǹkan mọ̀ lọ déédéé kó mọ̀ ké bí eku ẹ yóò mọ̀ ké bí ẹyẹ ṣùgbọ́n nígbà tí wọn ò sí bọ́dà náà sìn gbogbo ẹ̀ ti wá dojú pátápátá ebi dẹ̀ ń pa àwọn èèyàn ẹ̀dẹ̀ àwọn tó sí bọ́dà wọn ní nọ́ọ̀tì gan wọ́n ń protest àwa tí wọn ò sí bọ́dà wa ní sí west ń bí wọn ò protest. ó mì pé nǹkan bàbá ń ṣe sì tẹ́ wa lọ́rùn náà nìyẹn ṣùgbọ́n yà ń jẹ àwọn èèyàn yín tẹ́ bá jáde lẹ́mọ̀ pé yà ń jẹ àwọn èèyàn èyí táwọn èèyàn bá wà lọ́rùn yín tẹ́ ń bọ́ lẹ́mọ̀ pé yà ń jẹ àwọn èèyàn pé ìlú ò fararọ rárá ìlú ò fararọ gbogbo nǹkan ó ti dojúrú pátápátá òyìnbó kò ṣe sọ mọ́ torí pressure ti wà o nígboro báyìí bẹ́ẹ̀ rìn bẹ́ẹ̀ bá mọ̀ rìn báyìí nfa bẹ́ẹ̀ bá lọ ilé oúnjẹ tẹ́ ẹ bá ra oúnjẹ báyìí kẹ́ tó mọ àwọn kan ti dé bẹ́ẹ̀ jẹ́ ra oúnjẹ fáwọn náà àwọn ò ní kẹ́ fáwọn lówó ẹ ṣáà ra oúnjẹ fáwọn káwọn jẹ ni. bẹ́ẹ̀ ni ẹnìkan ti bá mi ń lé epo rí tó kàn ra fẹ́rí tó gbé mọ́tò gidi wá mọ́tò gidi ni mò ń sọ yìí mọ́tò gidi tó dẹ̀ ra kùn sí mi létí wẹ́rẹ́wẹ́rẹ́ pé ẹ̀jọ́ ṣe lè bá mi fíìlì epo díẹ̀ sínú mọ́tò mi. ó gbé mọ́tò wá o. ó lóun ò ní kẹ́ fóun lówó ẹ kàn bá ń fíìlì epo díẹ̀ sínú táǹkì mọ́tò mi ṣe tó rí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró báyìí
ẹ̀rẹ́ lómi tó dress well ebi ó sì mọ pa ẹ̀rẹ́ lómi tó gbé mọ́tò jáde tó mọ̀ wẹ́ni tó bá repo sí ẹ̀rẹ́ lómi tẹ́ pé wọ́n ní oúnjẹ ńlé ṣùgbọ́n kò sí ata kò sí epo kò sí nǹkan kan tó fẹ́ fi jẹ níbi tó le dé lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ kí ló dé láìsí Samaria ọjọ́ kìíní àná nínú Bíbélì yóò fararọ o ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kólógún gbàjọba torí àwọn Russia gan ti ṣetán torí àwọn North ti ń communicate pẹ̀lú àwọn Russia bó ṣe ń ṣẹlẹ̀ níjẹ́ dè mọ̀ wípé àwọn North yẹn close mọ́ níjẹ́ ẹ̀yà nǹkan kan náà ni wọ́n níjẹ́ àti North Nàìjíríà nǹkan kan náà ni wọ́n fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ó náà mò ń sọ yìí pé kò sí àwọn ẹ̀yà ìdílé tẹ́ ẹ bá ti rí ní North especially Katsina Kano Zamfara Borno tí ò sí ní níjẹ́ ẹ̀yà kan ni wọ́n ẹ̀yà kan àwọn ará nìjẹ́ náà náà ṣẹ́tù síbẹ̀ yẹn bí wàhálà bá ṣẹlẹ̀ ń bẹ̀ ó máa ẹ̀rí pégbà tí aṣíwájú làwọn fẹ́ kógun ja nìjẹ́ ṣẹ́rí pé gba àwọn North yarí wọ́n ní kò possible because they are the same thing they are the same family wọ́n ẹ̀ lè mọ́ kógun ja ìran àwọn ẹ̀rí pé wọ́n yarí ìgbà tí wọ́n fẹ́ kógun ja nìjẹ́ nígbà tí wọ́n kò lọ́ndà ECOWAS because they are the same thing wọ́n lè gba nìjẹ́ ìwọlé sí wa lára o kán gbàjọba lọ́wọ́ aṣíwájú náà là ṣe ń sọ fún bàbá ẹ jọ̀ọ́ tiwa ní tiyín ọmọ ẹni òde níṣèjì bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀ sídìí ọmọ ẹlòmíì àwọn náà sọpọ́ọ̀tì kan gbàjọba lọ́wọ́ yín ṣùgbọ́n nǹkan táwọn ń béèrè fún ni wípé tí ó bá tiẹ̀ wá já síbi tó yẹ kó já sí ẹ ṣe tilẹ̀ Yorùbá náà ẹ jẹ́ ká máa rí nǹkan wí nípa yín pé nígbà tí aṣíwájú wà lórí oyè nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí Yorùbá nation ẹ ṣe ẹ jẹ́ káwọn náà gba orílẹ̀-èdè yìí ká bọ́ lọ́wọ́ àwọn Fúlàní amúnisìn ẹ jọba láìkè tó bá ṣíà rẹ̀ láìkè yẹn kéré pọ̀ o gbogbo ẹ̀yin tẹ̀ ń wà káàkiri orígun ẹ̀rin àgbáńlá yé mo bẹ̀ wá ní ẹ bá láìkè bá wa ṣíà rẹ̀ ẹ bá subscribe sí orí ìkànnì yìí títí nígbà tá a tún máa mú àwọn ọ̀tun ètò míì wá tó bá tó ti ń gbóná yàjó a ó tún gbé wá fẹ̀yìn èèyàn wa náà kẹ́ lè máa gbọ́ wa nílé ní kètèkètè ẹ má fèrè tí yín sí comment section ẹ dẹ̀ lè pè wá náà sórí nọ́mbà yìí 09077172763 ẹ lè pè wá orí WhatsApp nìkan ni ẹ lè ní kọ ẹ lè pè wá sí kọ but WhatsApp only 09077172763 èyí tẹ̀wá outside 234 ẹ lè fi síwájú ẹ ṣé o ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.